ẹ má fọ̀rọ̀ kọ̀rọ̀ kọ́ mi lọ́rùn ṣàìbọ́n kò sí ṣubú kan ò lọ́rọ̀ mi. mo mọ tó tú mi oṣù o mo mọ tó dé mi o mo mọ tó tú mi bàbá rákìbá mo mọ tó dé mi o ọmọ ṣe di ìtẹ́ o ìbá ń sùn. bá ń sùn mo mọ tó dé mi o kọ́ ẹ̀ ń sì dá ẹ mo mọ tó tú mi o bá ń sùn o. ibi tẹ́ fẹ́ máa ti wọ́ sí yẹn. èmi pẹ̀lú ọ̀gá mi Alábí Pasuma kò sí ìjà láàrin wa. ẹ̀yin high service lẹ́ ń dájà sílẹ̀. ẹ̀yin high service lẹ́ ń dájà sílẹ̀ o. ẹ̀yin high service ènìyàn. pẹ̀lú owó tẹ̀lé fi gbọ́wọ́ o. tẹ́fẹ́ gbọ́wọ́ ọ̀fẹ́ afẹ́fẹ́ kọ́mọ yín. ẹ̀yin lẹ́ ń dájà sílẹ̀ láàrin wa. Paso tá a ti jọ wà láti 93. tá a bá sọ pé ká tẹ̀ sí ní 94 tó 2024 30 years o táyé o bá 30 years o débi sí ibà sùn ó wá tán nísìnyí tá a bá sọ̀rọ̀ kan ṣé kò ń dá fẹ́nìyàn ló ń dá fún wa ní tá a bá sọ sórí kan. ẹ wá fẹ́ gbé wa kọlù ra wa ìbá ń sún ọ́. mi ò dẹ̀ máa ń di ọmọ bá ń yà máa sọ tẹnu. Paso kankan bá mi o Àjíbọ́lá mọ́ mi o ìbá bára káàtù mọ́ mi lára. àjọmọ́ ara wa báyìí sún o. ẹ má lọ dájà sílẹ̀ láàrin wa. ẹni bá pọ́n Paso lè tó mi o ẹni kó yọjú ẹni bá súnmọ́ Paso tó jó lórí ẹni kó yọjú bàbá wa gàgà tá a bá ń gògó tá a bá sọ ohun tó lọ ń ṣe fún wa ẹ wá ń yí mọ́ wa lọ mo dẹ̀jẹ́ rí làbágà Àjíbọ́lá ọmọ ogun bá ń sìn o kọ́rẹ́ sí ibà torí tí ọ̀tá ẹni tó bá dọ̀rẹ́ ni ó ṣeéṣe ká mórí bọ́ ṣùgbọ́n tí ọ̀rẹ́ ni tó bá dọ̀tá ẹni àti mórí bọ́ ń kọ́. èmi àti Paso ọjà ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ bá a sùn o ohun tí ò tẹ́ mi lọ́rùn ti má sọ ìyẹn ti jà láàrin wa ẹ má fi mí kọ́ bọ́dí tó lọ́hùn èmi àtàrà bí mi Pasuma ò bá ara ká tó ní. ó tí mo sá mọ́mọ́ ó tí mo bá sọ èsì fún ó yé mi o ó yé mi gan ọ̀gá mi ní Paso wọn ò gbérí lẹ́yìn Paso wọn ò lulu lẹ́yìn tí mo lámì bàbá wa sí látù akànjọ fẹ́ràn ara wa ní ẹ má lọ tẹ́kí ẹ̀ bí kíní gan ọmọ ìlú òkè ní mí àwa ò kì í ṣe ìgbéraga o a kì í yájú yéṣu fún wa ẹ má gbé mi lọ sí lẹ́fù yẹn bá a sùn o àwa ò kì í yájú àwa dáadáa gbá sí ìlú òkè bíi tiwa ọmọ kó bá ń sìn ò bá a sùn mo mọ tí mò ń sọ o ẹ ń dábàá tẹ̀lé fún 30 years ìsìn lẹ́ni pé mò ń gbéraga o ṣé torí pé ọlọ́nkẹ́ mi èsì fún un bá a sùn brọ́dà mi ní Paso torí pé mo fẹ́ràn Paso ní Jíbọ́lá wọn ò lulu lẹ́yìn Paso rí wọn ò pèpè lẹ́yìn Paso nǹkan kan dà á pọ̀ ju pé mo fẹ́ràn Paso máa gangan lọ ní. brọ́dà mi ní Paso ẹ̀gbọ́n mi ní Paso kò tó mi bí ọmọ òkú bá ń sìn à ń pọ́nra lé ní o ọ̀gá mi ní Pasuma ò Jíbọ́lá o fẹ̀yìn tẹ́ jẹ́ fáǹsì wa
ẹ̀yin tẹ́ ẹ jẹ́ fáǹsì wa kútẹ̀ ẹ má lọ dájà sílẹ̀ láàrin wa kò ń ṣe pé mo ń bẹ̀rù ni o mo ṣàlàyé sórí yẹn ni at 50 mo mọ ohun tí mo fẹ́ ọmọ kó bá ń sìn mo mọ tó ń bẹ lọ́wọ́ mi ò bá so sọ́lájà sọ́lájà ẹ lọ sọ́lájà ọ̀rọ̀ tí mo sọ ẹ tún lọ sọ sí story ẹ̀yin ọkùnrin ẹ sọ lọ́jà gbẹdẹ́lé àyà yín ẹ sọ ń bẹ̀ gbẹdẹ́lé àlè ẹ sọ ń bẹ̀ ẹ lọ sọ sí story ọ̀rọ̀ tí mo sọ òun lẹ tó máa sọ online báyìí ṣé yẹn níjà ọmọ ogun bá ń sin àlàyé o àbí mo bú bàṣọ bá bí mú àbí mo bu bá pòjú ọ̀gá mi ní bàṣọ ẹ má lọ dájà sílẹ̀ láàrin wa àti ìkọ́rẹ́nsì ọlọ́ni kan mo bẹ̀rù ní olórí ọba sátìrámọ́nì ni mo bẹ̀rù ọ ẹ má lọ dájà sílẹ̀ láàrin wa o mo dẹjọ́ rí Pasuma Jíbọ́lá tóró mọ́ mi èmi kan mọ̀ dáadáa ẹ má lọ dájà sílẹ̀ láàrin èmi àtọ̀gá wa ọ̀gá mi ní Paso tí máa sọ pé tó bá sọ pọ́nmọ́ mi àpọ́nlé ní Paso àjọrò pọ̀ ní ẹni tẹ́ ẹ bá ń tẹ̀lé láti 1993-94 30 years kọ́ ẹ̀ ń sọmọ ìlú òkè ẹ lọ bèèrè lọ́wọ́ wọ́ọ̀dù àìmọ́ sùúrù ẹnikẹ́ni tó bá jù wá bàbá làmá àlàyé bàbá wa ni ẹ má lọ take it for granted yéésù bùbá nṣoṣo ìyẹn làwọn olórí mìíràn fi ń bẹ́ sí mi àwọn tájọ jẹ́sẹ̀ ti ń bẹ́ sí mi o àwọn tájọ wa wọ́n ń bẹ́ sí mi yéésù bùbá ọmọ alágbájá ni o ọmọ ogun bá ń sìn ìyẹn sọ́ra yín dáadáa làwọn míì tó bá rí mi wọ́n máa ga ohun sí mi máa ń so wá ní sọmọ Ìbàdàn yẹn tó ń kọ fújì yẹn yéésù fún wa ọmọ ogun bá ń sìn gbogbo nǹkan ló pé mo máa ń tọ́jú mi o mo máa ní símọ́ jù nínú mi ò ṣe ṣàǹfẹ́ sí mi o sọ́lọ́jà sọ́lọ́jà. ẹ lọ sọ sí story. ẹ jẹ́ kọ́ mọ̀. ẹ sọ. ẹ sọ ní kẹ́tù o. ẹ lọ sọ lóṣòdì. ẹ sọ ní kọ́dù. ẹ sọ ní láwáǹsì. ẹ sọ ní Mùṣín. ẹ sọ ní kóòtù. ẹ sọ lẹ́gbẹ̀dá kọ́mọ̀. ẹ lọ sọ ní Ìkẹjà o. ẹ sọ ń Ìbàdàn. ẹ sọ lóje. ẹ fúlọ́bọ̀. ẹ sọ ní Mòdì. ẹ̀yin Mòdì mọ̀sán. sábọ̀ ẹ sọ tí. sọ́lájà sọ́lájà.